nítorí wípé ọwọ́ jagu ẹnu ó darí wálé bẹ́ẹ̀ ni o ọpẹ́ yẹ wá ajáre ilé ẹkùn ó bọ̀ gbólógbóló ìrìn àjò fódi di ọdún márùn-ún gẹ́gẹ́ bí vice chancellor ẹlẹ́ẹ̀kẹwàá ní yunifásitì nìlọrin bàbá bo báyìí dúpẹ́ o wípé ajẹ́ ìrìn ilé ẹkùn ó bọ̀ bàbá wa suleiman bàbá òyìn lọ́dí bàbá wa òṣìṣì èrè ó wá yẹ ká dúpẹ́ ni àbí òye ká dúpẹ́ ẹrú bá màánú yóò sọ pé gẹ́gẹ́ àìmọye èèyàn bí irú èyí tó rẹrù tí yóò sọ àìmọye èèyàn tó rẹrù bí irú èyí tó ti bá wọn kú sọ́nà bí èéfín àwa dúpẹ́ fọlọ́run tí bàbá òrí bẹ́ẹ̀ o alálẹ̀ gómìnà àtọlọ́run ọba kò jẹ́ kí bàbá wa ó jẹ sọ́fìn bàbá wa suleiman akẹ́ńjọ́lọ́lá o abdulkareem ọmọ ìyá wa ìyàwó àwa dúpẹ́ o bẹ́ẹ̀ yẹn bá dúpẹ́ dandan ni kó máa rẹ́rìn orin gbajà burata níwájú ọlọ́run bàbá wa òyìn lórí bàbá òsì èrè bẹ́ẹ̀ ni bàbá wa ọgbọ́nà o bàbá wa suleiman máa gbádùn ara rẹ ọmọ akẹ́ńjọ́lọ́lá ìyá wa ìyàbọ̀ ń kọ́ o aya bàbá wa wọ́n gbádùn ti bàbá wọ́n dúró ti bàbá wọn ò fi bàbá lẹ̀ nígbà kankan ẹ̀rí wípé ó yẹ ká dúpẹ́ ni bàbá wa wá rẹrù lárùsọ o bàbá wa abdulkareem ẹ̀rí ń kájú kú láéláé ọlá muhammad bàbá wa professor abdulkareem akẹ́ńjọ́lọ́lá ojúlówó ọmọ àlú ọ̀rọ̀ ẹ kú oríire ẹbí ọ̀rọ̀ rẹ àti gbogbo wa o gbogbo ọmọ àgọ́nà pátápátá adédèyí ọmọ agbàdàgbé sí kí gbogbo yín ẹ̀yin bàbá wa aláṣẹ gbọ́nà adúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun ẹ̀yin ìyá àti bàbá wa bẹ́ẹ̀ sọ wọ́n pọ̀ mọ́ bàbá wa abdulkareem bàbá wa rẹ̀ rù ó sọ pé kò wọ́pọ̀ nínú ọmọ èèyàn tí irú ẹrù lárùsọ èrè lómìnirin jẹ lábọ̀ ọjà bàbá wa ojú òní tì í o àti gbogbo òṣìṣẹ́ vice chancellor's office ní yunifásitì ìtìlọrin akíngbogbo wa tó ẹ mọ́ gbogbo òṣìṣẹ́ yunifásitì nìlọrin ẹ ṣeun ẹkú àdúró tì í bàbá bàbá wa akẹ́ńjọ́lọ́lá olóríire aláníyàn tààrà àwọn olóyìnbó ló sọ wọn ní behind every successful man there must be a woman ó yẹ ká kan sára sí ìyá wa aya bàbá wa vice chancellor olóríire ọlọ́run ọba òjì ẹpẹ́ láyé ẹ̀ pọ̀ dárọ̀ ó yá o adébíyì ọmọ gbàdàmọ́ sí ẹni ó bá ti jẹ kúrú jàkà yìí mọ̀ ó kì í rèé ni bàbá wa suleiman akẹ́ńjọ́lọ́lá òní ni wọ́n kì í bí wọ́n ti kìran bàbá tẹ̀yìn òró ni lé ọmọ òní mi dáná yẹn kú ọmọ àpapọ̀ níjọ́ ògúnlé àbàkù lọ́nà àtòsí ọmọ ewúrẹ́ ẹ̀rọ ti jẹ lẹ́sẹ̀ gbàgede àgùntàn ọ̀rọ̀ ti jẹ lẹ́sẹ̀ yàrá ọmọ àgùnkọ́ ẹ̀rọ ti kọ́ mọ́rúnú mi ìdè gbogbo wọn ní ń jẹ létí ọlọ́fíà ajá sí hàn sẹ́yìn àpò sí hàn sí rọ̀rọ̀ bàjẹ́ ò bá dé rọ̀rọ̀ màá rẹ lẹ́lọ́rẹ̀ má gbò wá títí alẹ́ màrọ́ mú ọlọ́fíà òró ọmọ òrìn mi sánilé àwọn bàbá yín bàbá ẹ pẹ́ láyé ẹ pọ̀ dáàrọ̀ ìṣù ọmọ kó jiná fún yín jẹ lọ́nà ọlọ́run ẹ̀ ní tẹ́lẹ̀ àwájì òró sẹ́mi mo dáhùn àtẹ̀kuru òró sẹ́mi mo dáhùn àtàkàrà òró sẹ́mi mo dáhùn àtẹ̀fọ́ bójúmọ́ bá ti máa ma gbẹ́gbẹ́ ọ̀dọ̀kọ̀ yẹ́rin mo dọ́kọ̀ náà mo ma yẹ́rin fẹ́ yẹ́rin wá ń lé mi kánú oko lónìí àárọ̀ òkú ẹ̀ka ìdí awẹ́wẹ́ ńlá pàtẹ́ẹ́gẹ́ bàbá wa suleiman akẹ́ńjọ́lọ́lá ìdí òrìrì là á ti ń pàtẹ́ ẹlẹ́gẹ́ sẹ́bí bèbè ìdí ńlá pàtẹ́ ọmọ bíbí sí inú ilé bàbá ẹ̀yìn òru ọmọ òní mi ọmọ inú kan ò gbọ́dọ̀ kó máa wọn kó ilé pọnpọn lọ́tọ́ òyì kọ́ mọ ẹdẹ bàdírà ìràn bàbá wa akẹ́ńjọ́lọ́lá mo ní ẹ̀sẹ̀sẹ̀ pẹ̀rẹ̀ ayé jíjẹ ní pẹ̀lú òkú ọlọ́run ọba o àrùn kó bá gbọ́ná a máa tutù títí ọ̀gànjọ́ adúpẹ́ ẹwà rẹ rù lárùsọ o èmi bá yín ọ̀gbọ́n sì bá yín dúpẹ́ orí yín ò ní gbàgbọ́ ni gbogbo ẹ̀yin bàbá wa ti bẹ níkàlẹ̀ ẹ̀mọ́ sẹ́hún gbogbo pẹ̀fẹ́sà jàǹkànjàǹkà gbogbo dókítà yányá adẹ́níyì ọmọ agbàdàgbọ́ sí kí gbogbo yín ẹbí ọ̀rẹ́ ọ̀rẹ́ ojúlùmọ̀ àmọ̀ kí gbogbo yín yányá bàbá wa professor gbadéyà ọmọ wọn níjọba òrò mo kí wọn alága gómìnà bàbá ìyá wa mrs alabi ọmọ wọn nígboro tàkùnjì gángan ìgbọ́mìnà community ní yunifásitì nìlọrin ẹ ṣeun bàbá wa professor buhari ojú òní tì í o ọmọ ológun abẹ̀rẹ̀ ọmọ ọlọ́run alágbogbo èrìgì òsínlẹ̀ lóhùn akínwọlá kíwọn bàbá wa mr yomi director ní circular hotel àwọn ọmọ gómìnà wọn ní adúgbò lọ́wọ́ yìí o iléeṣẹ́ yìí ó ní gbóná ẹ̀sàmí àṣẹ ọmọ wọn lálàásín àdúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀ṣẹ̀ púpọ̀ púpọ̀ bàbá wa national president ìgbọ́mìnà pátápátá
Iku ara odi sele so de gbogbo wa. Baba wa professor Luke. Ayoride o ki baba ni kale o jare olori re baba. Mr. and Mrs. Ishona, iya wa deputy registrar ni university ni Lorin. To bi mo ga wa to yin ba gbo ye. Deputy registrar na ni won je. Se ri wi ba gbogbo omo gomina kari aye alabi are gbogbo wa. Igomina o ni tu o e ni teri. Moki doctor Baba doctor ko ni lari ko le bi o ba pe won doctor Awolola doctor Akorede ko Mr. James ko le bi o ba pe yin o Mr. Adewuyi Baba wa doctor Adewuyi olori re gbogbo wa nje mo ba se be o ma gbada mo si o gbogbo yin pata mo ki wo lolodi boya mo mama ma re le baba mi o nitori ti baba wa professor Delikarim Suleman Adejo Lola baba wa reru laluso adupe Olorun Lola Olorun baba e ni dero yi ula je un be mama je owo lule bi ogiri mama je owo lule bi ogiri oba ti o je ki ka ba owo oba ti o je ki ka ba owo oni je owo lule bi ogiri Oga wa mo ki won Mr. Iku ani mo ki won Oga wa ni university ni Lorin nje bo ba se be o ma gbada mo si Baba Professor Ajibade Adeniyi ki wa Oju oni ti yin ori eyin ori kuru lai lai ori olori won ori kere se yin o Asugbade Olorun ma fi kan yin lai lai e ni de o yi Asiko de o si mo ba ma da po gbogbo yin ba po kon jare gbogbo eyin te du o ti baba wa Professor Abdel Karim Olorun Oba o ni je baba o dero eyin lo je pe ori mi ma pa kunde ele da mi ma pa kunde o lojo tire un bo wa kan wa ori wa ma pa kunde baba wa je to lola Adeniyi omo gbadamo si ki gbogbo yin e se pupo pupo